ọmọ tuntun nínú oyún. Ẹwà tó ní lára ṣóńbẹ̀lẹ̀ níyàwó ròde. Ẹwà tó ní lára, ẹwà tó ní lára ọmọ gold. Ṣóńbẹ̀lẹ̀ níyàwó ròde. Mo rántí ọjọ́ ìbí rẹ̀, mo ṣe pé ń wá o kí n wá kí ọ délé, kí n wá kí ọ kára. Ẹwà tó ní lára o, ìwọ lọmọ nífẹ̀ẹ́ ò dáyé. Ìwọ lọmọ nífẹ̀ẹ́ òye. Àní ìwọ lọmọ nífẹ̀ẹ́ òye, ọmọ nífẹ̀ẹ́ ò dáyé bí ojúmọ́ gbé tí ń mọ́ wá. Ìwọ lọmọ nífẹ̀ẹ́ ò dáyé bí ojúmọ́ gbé tí ń mọ́ wá. Àyí dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, àyí bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ oyè, àyí dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Kò dúró kò bẹ̀rẹ̀ ìlà ń kọ́ba láàfin, ẹ̀yin ẹ̀rọ bá fi ìdọ̀bálẹ̀ là ń kọ́ba wá. Ìwọ lọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tarararararara. Ó ti ń ṣàn wẹ́rẹ́kẹ́, bẹ́ẹ̀ ló ń ṣàn wẹ́rẹ́kẹ́ déwájú ilé bàbá rẹ̀ wá tó ní lọ́lá. Onípele àwọn ò gbọ́dọ̀ mú nínú omi náà, alágbàjà àwọn ò gbọ́dọ̀ bùwẹ̀. Àwọn oníṣọ̀bọ̀rọ̀ ṣe báwọn ní òkùnrin òdùnnú ń gbé ni, àwọn ní òkùnrin òdùnnú ọ̀gbà. Òkú òṣèré káàní ọmọ pé irin ti pọ̀ lágbẹ̀ẹ́dẹ ní akúnlẹ̀ ẹbọrìṣà. Òwúrọ̀ ọlọ́jọ́ ẹ̀mú la fi mú nínú ìfẹ́ òdáyé, nínú ìfẹ́ òye òní ojoojúmọ́ gbé ti mọ́ wa. Ọmọ gbọ́yìn, ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn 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 tó fi dẹ́yìn ẹsẹ̀ tapótapó. Ọdẹ yìí dẹ́rù ògún ìgbà ni ẹwà tó ní lọ́lá. Oṣooṣù ọdún òní oṣooṣù ọdún òní wà tún ṣe mí sí tọmọtọmọ. Wọ́n ná mi ṣùkútú tọ́nà méjì, ọ̀nà ṣùkútú tó ní méjì. Ìpàdé ètò mi tọ̀nà ó parapọ̀ ó di mẹ́rin. Ó dá fún yígiyígi tó wáyé láìníkú, òyígiyígi tó wọjọ́ ogbó kọrin kése kése kése. Ìwọ ti dò yígiyígi òkúmọ̀ òun, òkúmọ̀ òun, òkúmọ̀ òun, dò yígiyígi ọ̀tọ̀ mi ẹwà tó mi lọ́lá. Oṣooṣù ọdún ìní, ọdọọdún ìṣàkóruwé, ọdọọdún là àgbààgbà wà, ọdọọdún làwùsá ń jáde ọmọ tuntun. Tó bá dọdún tó pọ̀, wàálé owó, wàálé ọmọ, wàálé ìbùkún, wàálé àlùbáríkà lálá lọ́rùn ọba. Happy birthday to you, mo ní happy birthday to you, ẹwà tó